dodo Ibrahim ẹrù bẹ́ẹ̀ dọ́dọ̀ Noah kẹ́ wá gbé dọ́dọ̀ ànábì Ádámù gbogbo ohun ìdọ́dọ̀ Ọlọ́run ìrìn àjò tó jìn ní kú. Kullu bunun ṣe. Ó ti parí. Wa ìtàn láti sàlámàtú. Rẹ̀mí lẹ́kún. Yawman ala alati adiba amamolo. Rẹ̀mí lẹ́kún. Yawman ala Fìyẹn parí ẹ̀ fún mi. alati. Èyí tí Ibrahim ń ké lọ yìí jẹ́ kí n bá gbé délẹ̀ náà. Innahu man ashamata. Ẹni bá ti wálé ayé ìyọ́ padà kú ni. Wọ́n máa ń máa ta fàtà. Ẹni bá sì ti kú ìsírí rẹ̀ ti parí àfi tó bá ṣe sílẹ̀ ni ó máa sọ. Wa kullu ma wa'ati ati. Gbogbo ní tí wọ́n bá wá sọ pé ń bọ̀ ni o ẹ múra alẹ́ dé o. Al-laylu daji. Ilẹ̀ ń sú àríbigbà lọ mọ́. Nso. Wan-naru zati. Ilẹ̀ mọ́ olúkálukú ń sáré kí kódà bọ́wọ́ rẹ̀ òní tẹ́ntí òní tí ó ti ń wá kiri. Was-sama'u zatu aburaji. Sámà ni a pe lọ́lọ́pọ̀ ọ̀nà àbòlá gbàdé bẹ́ẹ̀. Ma balu nasi yazabuna wala yarjiuna. Kí ló ṣe táwọn èèyàn ń lọ tí wọn ò padà wálé wá fún alẹ́sìn bóun ṣe rírí. Auna kamakamu faqamu. Ṣé wọ́n ti kọ́lé sí àwọn lọ́hùn wọn jókòó bẹ̀ ni tó tẹ́ wọn lọ́rùn. Auna likakara kufanamu. Àbí ẹ tẹ̀rì sínú bú odò omi ni ọ̀rẹ́ ni yọ wọ́n ni òjò wọn padà wálé. Akisama kasu billahi inna lillahi ibadan. Kọ́sù wa búra pẹ̀lú Ọlọ́run pé inna lillahi. Dinan. Olúwa ní ẹ̀sìn kan tó ní amójútó tó lè gbé adọ́dọ̀ rẹ̀. Huwa habu ilayhi min dinikum. Òun ló lóore jù ẹ̀sìn tí a gbé dání. Ẹ má jẹ́ sọnù máa lọ́wọ́ o. Ìgbà tí mo délùú òyìnbó bàbá ìmáàmù wa nìbàdàn bàbá ìmáàmù wa lẹ́gbàá bàbá ìmáàmù wa ń Jẹ̀bú gbogbo ẹ̀yin líìgì ìmáàmù ìgbà mo délùú òyìnbó mo bá ìsìláàmù mi ò rí mùsùlùmí. Allah. Ainal muluku. Mo padà wálé mo rí mùsùlùmí mi ò rí ìsìláàmù lọ́dọ̀ tiwa. Wọ́n wá fálú ẹ̀mí yìí ehoro wa ń kọjá ó dá go-slow lẹ̀ a lo 35 minutes. Mo ní kí ló dé wọ́n ní the animal are passing. Ẹranko ń kọjá mo lé ẹranko rú ẹranko wo mo wá bọ́ọ̀lẹ̀ mo ṣílẹ̀kùn mo bá rí ehoro ní ìṣe báyìí tó bá tún lọ yóò tún padà. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ hànú sí kán má bàa ṣe dẹ́rù bá wọn ò sì gbọ́dọ̀ gbẹ̀gbẹ́ rẹ̀ kọjá kó má bàa ṣe kó ẹnu mọ́tò kí wọ́n jí ọ lọ. Hospital àwọn ẹranko ojú lúùtù lọ. Ajá wọn ń rọ bí èèyàn márùn ìníyàn gbé sínú truck olówó rẹ̀ wọ́n sọ pé sorry will you deliver by yourself or we operate you. Ajá wọn say sorry I don't mean to hurt you. Allah. Look at the Islam lọ́dọ̀ wọn. Ọlọ́run ọkàn ìyànjú àwọn òyìnbó níwọ̀n bá díẹ̀ yọ́kàn kó wọn sálì jẹ́nà ni. Gbogbo àwa tá ń pẹ́ táwọn láǹforí kan lẹ̀ pẹ̀lú jákujàku tá ń ṣe yọ́kàn ro ẹlòmíín dà sínú náà ni. Inna sa'adati akadu kufiya. Rẹ̀mí lẹ́kún. Ainal muluku wa kullu bunun ṣe. Kullu bunun ṣe. Gbogbo ohun tí ń jẹ́ ọmọ ẹ̀dá ènìyàn.